ara oko bayi awon eyan pataki ton ba wa ki ninu oko ko dupe lodo olohun ko de yi olohun logo that shows that pe awon nkan mere mere o nbo ninu ilu ma tun yen for seeing you here ma mo ti ri ile ise nla nla ni ma tun. Mo ti ri àlùbáríkà àti ìdàgbàsókè nílùú Makùn ní agbára Ọlọ́run. Ọlọ́run á jẹ́ kórí bẹ́ẹ̀. Ẹ káàbọ̀, ẹ ṣe lọ. Ẹ̀gbọ́n mi, my own brother, mi mo fi ṣẹlẹ̀ dúpẹ́ fún yín o. Ọlọ́run bá mi dúpẹ́ fún yín o. Ọkọ̀ ò ní ṣe é fún wa o. In Lagos State House of Assembly, what you are learning, Honorable Naim Babatunde Adams, Lagos State House of Assembly. Thank you. Yes, I'm just a squad. What you are? A shabby man, a cabo. We salute the Honorable Speaker. Atuki Doctor Benja. At ìyàwó wọn tí wọ́n wà bí ọ̀rẹ́ tímọ́tímọ́ kábíyèsí ọ̀ṣọ́bìtì ló máa kú mi ní akínyìn ẹkú ìdìde. Ìjọba ni mo ṣe aráàlú mi yìí, ẹni mo ní òun ìjọba ìyàjọ́ ni òun rà rẹ. Afẹ́gẹ́ àkàrà òyìnbó 5 years anniversary níbi tá a ti rí the deputy governor of Ogun State pẹ̀lú kábíyèsí ikúse ńlá kẹta tilẹ̀ kàtẹ́ pẹ̀lú kábíyèsí ọlọ́gbọ̀nbọ̀ tí ọ̀gbọ̀nbọ̀ àti bàbá. Ọ̀ṣà ẹni kí gbogbo wa, wọ́n sì kí gbogbo wa. Ẹni tó bá ní mọ́tò yẹn NSR ó lọ bá wa gbé kúrò níbẹ̀. Gbogbo ọba ẹlẹ́ni ẹlẹ́ni ẹgbà kú ẹlú mọ́tì. Èkú ọba àkébi èkú, ẹ̀yà àkébi ẹlẹ́, ibi ó ké kalẹ̀ sí. Hello. Ẹ̀fà ọjọ́ àwọn aláṣẹ. Tax started one. Àwọn èèyàn kan ní kò ní ṣe 3 months. Kò ní ṣe 1 month, kò ní ṣe 1 year, kò ní ṣe 2. Lẹ́ni 5, ẹ̀mí tó ṣe 5, a ṣe 10, 15, 20, 30, include Delta and Abundant Blessings. Ó ti ń dùn àìmá dùn mọ́ ọlọ́run ní sọ̀rọ̀ yìí. Láti tí ọ̀sà ti dé máa fún mi. Ọlá ajé tí ọ̀sà làgbé wá sí máa fún mi. Adé ló dẹ̀ ní parẹ́ láti cut the cake. Let's have the 1. The 2, the 3, the 4, and 5. Happy anniversary. Ẹ kú orí rẹ sá, ọdún márùn-ún kékeré kan. Ẹ ṣe o, ẹ jẹ́ ẹni tó bá ní mọ́tò yìí, ó ti dí àwọn ọba lọ́wọ́ NSR. Ọmọ akọ mi, àṣẹ lọ́wọ́ ẹ̀ tó wà. Inú Fẹ́mi lọ́pàá. Sofia máa kó mi. Kábíyèsí sá láti. Sofia máa kó mi. Kábíyèsí sá láti. Sofia máa kó mi. Ọ̀nà ni mo lọ yí bàbá tó bí ẹ̀rọ. Mẹ́ta lé fẹ́sẹ̀ bá ṣe bá sẹ́kì. Sofia ó ní márùn-ún ní ẹ̀. Sofia máa kó mi. Abdulrazib. Ọmọlọ́wọ́ ìlànà bí ọyá ọkọ̀ ní sígbe ní. Bí sí ajé ọ̀wọ́ ẹ̀ kò ní bọ́. Lọ́tún bàbá pọ̀ sí lọ́wọ́ ọlọ́run ọba àdìyí bọ́. Ẹ̀yin méjèèjì títí bàbá ògbó ẹ̀ kò ní jábọ́. Ó ṣe ìsìn mi, ìsìn mi.
Thank you.